ṣọjọ́ bí lò ní Òkè Ayọ̀ dákun wá bá mi kí i lórí tí Sẹ́skẹ́ Màláńgá fi jí mi lówùúrọ̀ tòní. Ó ní Òkè Ayọ̀ ní ṣọjọ́ bí ọmọ ìyá mi pàtàkì pàtàkì dákun wá bá mi kí i. Olúwa bùn mi Ọ̀jẹ̀dókun ni mò ń ké sí o. Ọmọ lọ́jọ́ bí òní orí rẹ̀ àfirè. Òkú ayọ̀ òkú ọdún. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba. Sẹ́skẹ́ Màláńgá ní gbóhùn kí ọ dáadáa. Ó ní kí ọ, ó ní bọ́ tẹ́lẹ̀ bàbá tó bí ọ lọ́mọ. Ǹlẹ́ ọmọ ilé Alápẹ́ nílùú Ìlọ́ra. Ǹlẹ́ ọmọ Ìlọ́ra Ìlọ́bẹ̀ nílé yan. Ìlọ́ra àfihàn jọ̀bẹ̀ ni wọ́n poríkì ilé bàbá rẹ̀. Ìlọ́ra àfihàn jọ̀bẹ̀ ibi iṣu ti gbé ń ta bàlàbàlà lójú oko. Tágbàdo wọn á sì máa yọ bọ́kùbọ̀kù. Ọmọ ojú rábẹ̀ sani ó. Ojú yín ò gbọ́dọ̀ kabẹ̀. Ìlọ́ra ilé Alápẹ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Ìgbòho ni bàbá yín ti gbé ṣọdẹ. Ọdẹ tó bá ṣọdẹ tó bá tọdẹ ṣe. Tó bá wọn gbogbo ẹbọra burúkú ni wọ́n ń bọ́rù wọn láṣọ. Ilé ọmọ Ìlọ́ra Ìlọ́bẹ̀. Ìlọ́ra Ìlọ́bẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Olúwa bùn mí o. Òkú ọdún tòní. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ògbó bí olúgbogbo tí gbó. Kó ògbó bí olúgbogbo tí gbó. Kó ògbó bí àwọn àgbàkan tó fọmọ owó ṣòǹde lọ́jọ́ ọjọ́ sí. Tó ń wáyé